Ibuso Kini, ada Jesu Lebi Iku. Àwa foribale fún Jesu asíyìn Ologo. Nitori nipa agbelebu mimo rẹ̀ ló ti fi araye padà. Pilatu, ìwọ onidajo buburu, kò tí ì pẹ́ tó bẹ́ẹ̀ tí o wí pé ìwọ kò rí ẹ̀bi kan nínú Jesu àti pé òun jẹ́ alailese. Ṣùgbọ́n nísinsìnyí ó dá lẹ́bi ikú tí ó ti eniyan loju tí ó sì buru julo. Tani naani iwewo rẹ àti wiwi tí o wí pé ìwọ kò lọ́wọ́ nínú ikú olododo náà, lẹ́yìn ìgbà tí ó jẹ́ pé o tún fà á fún àwọn ọ̀tá rẹ̀. Ṣùgbọ́n Jesu rere mi, kí ni yóò dà fún mi láti dá ara mi láre nípa àṣehàn lásán, bí ó bá ṣe pé nípa dídẹ́ṣẹ̀ èmi tún fi ẹnu sí ìdájọ́ búburú tí Pilatu dá ọ? Èmi kì yóò tún ṣe èyí mọ́, Olúwa. Mo bẹ̀ ọ́ nípa ìnà ìkà tí ó di ọgbẹ́ sí ọ lára àti oríṣiríṣi ọ̀rọ̀ ẹ̀gàn tí o ti gbà nítorí mi, láti má tún jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ mọ́. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá kúrò nínú ibi. Àmín. Ṣàánú fún wa Olúwa, ṣàánú fún wa. Nípa àánú Ọlọ́run kí èmi àmọ́ olododo tó ti ṣaláìsí sinmi lálàáfíà. Àmín. Lẹ́yìn mi ẹ̀dùn tó pọ̀, lẹ́yìn àìní tìnú rárá. Ìdààmú lọ́kàn